oye fun a toro omo iye o ti lo oye mo so e to ba ku fun wa e to ba ku ye inu le lo ti lo mi ogbe won lo ti lo mi ori be bi o ti tu lo ti lo mi awo lo ni ori bu lo ti ro mi abi lo ni ori re to ba bo ohaluna do mu tu wa ya afani mo mo igba ti mo ti ba bo mi bi ta ya ti a Excelente.
mo fẹ ma lọ ọ wa bá mi dé ìta nígbà tó wá ń ta mo ti fẹ wọn mo tó tún wa tẹ ẹ sẹ pọ mi ní baba ẹ ma ń ta ló fi ṣe ẹ gbọdọ aṣíwájú rẹ ọmọ mo á dáhùn rẹ ewu ló tó yẹ sọ fún mi sí àní lọdọ ọtí lágbára rẹ àti pé o ti fi kó iná ilẹ̀ o tó dọ́ mẹ́ta. Tọ́. Àhà sí ní ìlànà sí. Mo wá wá ṣẹ́kù. Mo wá lọ bá ṣíwájú. Ọ̀rọ̀ kan mo gbé síwájú ààrẹ pé mo ṣe bí mú ìrìnà sí iye. Mo wá rí pé kò ní yíṣẹ́. Mo wá ní sọ fúnra mi. Àwọn ọmọ wa kan wọ́n ń wá ipò láàyè báyìí. Aṣọ ẹni ẹni kan kò lè lé bẹ̀rùn. Ó dàbí ní ìgbẹ́gbẹ́ yìí sọ, mi ò lè lé o. Kò sí ẹ́ lé rárá, ó ń ṣe tiẹ̀, bọ́lọ̀ ń ṣe náà ní ṣe tiẹ̀ tiẹ̀ náà kò kó owó ìjọba jẹ, owó tó bá jẹ owó ìjọba bá a bá máa fún un báyìí pé a ti máa rí ibi tó ná sí. A sí ní ìlànà. Nígbà tó ṣe sẹ́mùntì, èmi náà ni mo á bọ̀ sí. Nígbà àwọn tó àwọn tó ti ń mú tó ayé oníná sí oníṣẹ́ pé àlà. Àlàó sì nìyẹn. O sì máa pé mi ẹ̀rí alóòde kan. Ẹnu ọmọ tí yìí dákẹ́ ìlú mi gbé ní máa gbọ̀. Àwa la jọ mọ. Tó ń sọ níbẹ̀. Ọ̀gbọ́n Ánímọ̀tí ò sórí ni ọ̀nà ajá rẹ̀ kalẹ̀. Amínà. Ọ̀nà ajá rẹ̀ kalẹ̀. Amínà. Àfáà ni a sì. Àfà sí ní ìlànà sí. Máa ṣe dáadáa sáwọn èèyàn. A sì ní ìlànà sí. Ṣé ká yóò mọ dáadáa? Àhà sí ní ìlànà sí. Gbogbo ẹ̀yin olóṣèlú ewó ní ọdún tẹ́lò. Ibi ọmọ bínú yìí. Ọdún tẹ̀gbẹ́ dáyé àti ibi tí mo wà yìí. Ìmọ̀ ló gbogbo ẹ̀ tápátápátá. Ẹni kí ló ṣe lè yọ bí ẹni nípò. Bẹ̀tẹ̀ yìí ní first time ẹdún ní second time. Bẹ́ẹ̀ ni ẹ kò sí nǹkan. Àlàó tẹ ènìyàn ọ wá ṣe ọyán kankan wà láàyè bọ́bọ́ ọdúpẹ́ fọlọ́hún. Bọ́bọ́ ọdúpẹ́ fọlọ́hún. Ọ̀nà jà rẹ̀ kalẹ́ o. Àwa bẹ̀ lọ́hún orí àfáà ní bọ́lá ti dọ̀rọ̀ pa àwọ̀ ẹ̀ẹ́tì. Àbí? Wà gbọ́dọ̀ àṣírí mi náà sì ní ìdágbọ́lá mọ́. Orí ilé tì yẹn kí ọmọ fẹ́ kọ́ lọ. Wà kún ní ìsàbò yìí náà á ní hu. Wà gbọ́dọ̀ ìsàbò yìí náà máa lè kàlà mọ́. Àfáà ní bọ́ ọba ti lu ọmọ ọdún. Látẹ̀sẹ̀ alí ní àdéhù. Ọmọ lórí ọdún kò sí pàfẹ́ bọ́ lọ́gbọ́n kàkà mọ́. Ọmọ inú ẹ̀ ni ọmọ. Látẹ̀sẹ̀ ní àdéhù. Àdúgbò wà fi ààrẹ lè. Èyí dámà ń gbà. Bẹ́ẹ̀ ni Bọ́lá ti gbèsè àyàwó èèyàn. Ó sì di ọkà yín wọn. Ọwọ́ àwọn òbí wọn darí ọ̀rọ̀ lọ. Bọ́lá ti wá jẹ́ pé ti wù ọ́ náà ni. Tí wọ́n náà ti lè pọ́ náà ní gbogbo àpò tẹ̀lé bó ṣe di ẹ̀kọ́ jẹ́. Fábúnà sábọ̀ yìí náà náà lè kàlà mọ́. Ọmọ àádọ́rin
ti fa fa ndo ba ti de se ni fe nu re lo buji o se be ba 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 o ti e ndo ba ba mo ti ko ko sun titi le bi o se pari e nanu o ti fe pari e nanu ko si gankan wa o ni sabani.